ọ̀dún àti ìjọ sọ fún lónìí. Mo ti bá yín ṣiṣẹ́ kalẹ̀. Ẹ̀yẹ́ kọ̀ọ̀kan ìfọ̀gbọ́ ayé nù. Ìwé yín náà ni nítorí ìwé yín náà ni a fi ṣe oúnjẹ kalẹ̀ báyìí. Ẹ dàgbà. Ẹ lọ lè fi ilẹ̀. Ènìyàn náà ló gbọdọ̀ mú o. Ẹni tó bá ti wá mú nǹkan tó bá ti ẹnu ọ̀dọ̀ mi. Ẹ tó yá ẹ bá ti lọ. Ṣé tó bá ẹ bá fi lè nǹkan mú ẹ jà wèrè o. Nǹkan tó wò gbówó nínú ó dàgbà. Ẹsẹ̀ à. Ni yóò lè yín náà tẹ́lẹ̀ tàbá ti ṣe tọ́kọ. Baba.